ìbá wọn ìyá mi àgbààgbà àbíyẹ kàkà o ẹ̀lànà kò mí ẹ̀ máa ń jẹun ṣiṣẹ́ láyé mi. Akọ́dá ẹ̀yẹ ìbá o. Afọ́jú tó rẹ̀ sinimá ariwo ló lọ ń pọ̀ yẹ̀yẹ́ kò lè rí kinní kan bínú ilé bá dá adẹ́tẹ̀ àmì agbéra ẹ̀ ayọ̀ bá ń dá nínú ilé a ní kò sẹ́ni tó dára bí òun nínú ẹgbẹ́ wọn. In England, the 22nd of June, year 2024. In England, the final burial ceremony. Mama wa. Omoba Adefeyike Felicia Ajisafe Adenuga ní Toshikoya. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹlẹ́yìn òṣìwájú. Princess Funmilayo Ọlọ́run Balógun. Princess Ajisafe Dabiri. Princess Yinka Odufuye. Ọ̀kan làwọn Anthony jẹ́ ayésimi Adenuga. Àti Princess Adenuga. Bíná bá ń kú wá fẹ́ rúbọjú, bọ́gẹ̀dẹ̀ bá ń kú wá fọmọ rọ́pò. Bólóyè bá kú afọlóyè sílẹ̀ lọ́mọ ní wọlédè ní. Funmilayo Ọlọ́run tẹ́lẹ̀ Ajisafe Dabiri. Yinka Odufuye Ọmọba Anthony Jaisimi Adenuga. Princess Adenuga kúlédè mọ́ mọ́dá ẹ̀ o. Funmilayo Ọlọ́run tẹ́lẹ̀ mo bá ẹ dúpẹ́. Ẹgbẹ́rin èyí tá ń ṣe lọ́jọ́ òní Ọlọ́run ló jẹ́ orí bẹ́ẹ̀. Ọ̀pọ̀ ló bímọ láyé ń bí tọ́mọ kú lójú ẹ̀
adúpẹ́ fún màmá wa. Adefeyike, Felicia, Ajisafe, Adenuga. Ó dìgbà ó dìgbà, màmá ó dìgbà. Ó dìgbà ó dìgbà, màmá ó dìgbà. Ọmọ abilẹ̀ sọ̀rọ̀, ọmọ abilẹ̀ sọ̀rọ̀, kílẹ̀ lánú ó dìgbà ó.